bàbá olóyè ọ̀tún. ṣé ìfẹ́ yín mọ bàbá òbí mi ni. ọmọ ìdá mi mọ̀ ọmọ mi ó pọ̀ nínú oko bàbá mi ló lóko. ṣé bàbá tiẹ̀ ló ní ìlú ni. ọmọ bá dúró dèmí níbẹ̀ dúró dèmí níbẹ̀ àwọn apágbá mi fún mi gbẹgbẹ. bóyá lọ́lẹ̀ ọmọ ìlọ mi wà dúró dèmí. Adúní wípé nítorí ọmọ mi Adénìkàn gbogbo tí bá ti ń béèrè ẹ mọ̀ ṣe fún mi mo ti wá dé báyìí ó yẹ ẹ mú lé mi lọ́wọ́. ọ̀rẹ́ mi nù láti bẹ̀rẹ̀ ayé mi. Dénìkẹ́ má sì mí gbọ́ kó o sì má sì ìyá rẹ̀ náà gbọ́ ìyá rẹ̀ ò pé dandan ọmọ ọlá ni kó o máa bá rìn bíi tiẹ̀. ó yàtọ̀ síra àwọn kinní ní kinní mi ó yàtọ̀ sí kinní wa. olóyè ọ̀tún á jẹ́ pé ẹjọ́ máa ní. ẹ fẹ́ dàgbàsókè ìlú inú. ẹ kú iṣẹ́ o. ṣé kìlú ló ń jà fún ni àbọ̀rọ̀ ara ẹ̀ ló ń jà fún. ẹ̀jẹ̀ ní dààmú mi èmi gbogbo ilẹ̀ bàbá mi ta gbogbo rẹ̀ tán. ẹ kì í ẹ mú ẹ lọ rí ìrẹ̀lẹ̀pẹ̀ ni táràn. mi ìdílé ràn mí dákun kábíyèsí ẹ dákun wọ́n rán mi sẹ́ni. nínú oko tó ti ń gbàdó lọ́wọ́. bẹ́ẹ̀ni tẹ̀lé ti pẹ̀tẹ́wọ̀ àtẹ̀wọ́ bíi ibo ìwọ rẹ̀ ló ka gidigbo lónírọ́ ní o ẹ ṣe jẹ́jẹ́ o. gbogbo tó dé báyìí yóò dé bá gbogbo wa náà. ẹni bá wí rè bí o. ẹ sì máa ń pè mí sí pàdé ìṣẹ̀kọ̀ kan ní ẹ máa ń pè mí sí pàdé ìṣẹ̀kọ̀ ẹ má bàa tó. láì jẹ́ pé ọwọ́ ọmọkùnrin tẹ lọ́sà títà àbọ̀ wá. ilé ẹjọ́ olè ajá ẹranko burúkú akẹ́ sẹ́rẹ̀. kábíyèsí o. kábíyèsí o mo kí gbogbo wa àwọn olóyè náà a kú ẹ̀tọ́ ìlú yìí mo kí yín kú oríire yín ò ní dìbàjẹ́ sárásìkò tẹ́ ẹ jọba nílùú ìlú wa yìí àmọ́ sí rere aboyún ilé ọmọ bí wẹ́rẹ́ àwọn àgàn ọmọ tọwọ́ àlàbòsùn gbogbo oníṣẹ́ ọwọ́ pátá ọmọ rí ṣe o gbogbo àwọn oníṣòwò pátápátá ọmọ rere ọjà àsìkò yóò wá tutù létòkólá bí ó ti rí nù kábíyèsí o. ìyálóde kì í ṣe wípé ìgbà kábíyèsí gbogbo aráàlú yìí nìkan ni ó sàn sówó tí ó sì sàn sówó ṣe rí gbogbo àwọn tí wọ́n jẹ́ àlejò nínú ìlú yìí àsìkò kábíyèsí ti sàn wọ́n sówó ó sì ti sàn wọ́n sọ́mọ kódà ó ti sàn wọ́n sí àìkú baálẹ̀ ọ̀rọ̀ ẹ wò ẹ̀yin olóyè dákun
ẹ ṣàkíyèsí nǹkan kan ni o ṣe rí bẹ́ẹ̀ bá ṣàkíyèsí dáadáa ẹ rí wípé atẹ́gùn tí ń fẹ́ kó tó di pé kábíyèsí wa yìí wọ́n dórí oyè ó yàtọ̀ sí atẹ́gùn tí ń fẹ́ sìn. ó tọ́ ni. lásìkò tí kábíyèsí wa gorí oyè yìí atẹ́gùn ìdùnnú atẹ́gùn àlàáfíà ẹni tí ń fẹ́ lọ́wọ́ báyìí. bẹ́ẹ̀ni èmi gan ṣàkíyèsí mo ṣàkíyèsí. ẹ̀yin ìlú wòye kábíyèsí o dúpẹ́ ẹ̀yin gangan ló yẹ kí n dúpẹ́ lọ́wọ́ ẹ̀ torí mo mọ rírì àdúrótì yín tí mo fi jẹ oyè yìí mo mọ lóore o mo mọ lóore ẹ̀yin náà sì gbádùn mi torí wọ́n jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹ ṣe lásán. kábíyèsí o. wọ́n fẹ̀mí ìmoore hàn. ẹ ṣeun ẹ ṣeun. láfikún gbogbo ẹ̀yin olóyè kò sí àǹkanjú relé lónìí o. olórí ṣé ò sí o. kò sábúrú àmọ́ ní òní wẹ̀jẹ wẹ̀mu ó ń bẹ lágbàlá bíbà fẹ́yìn olóyè. ọ̀tún. kódà mo ti dìídì ránṣẹ́ sí gbogbo àwọn olúọdẹ títí lúwàì àti ti gbogbo ìgbèríko àwọn ẹran tán bá mi kó wá lẹ́ran ọ̀gbẹ́ wọ́n ti yán ó sì ti gbẹ ẹ wá ní jẹ lásán o ẹ mú ògidì ẹ mú ọ̀pẹ gidi òun lẹ́yìn mú. ọ̀tún. ẹ wò ó lọ gbádùn lọ́nu. níbi tínú mi dùn dé bẹ́ẹ̀ ni ìwà láàfin bí pẹ̀lú yín dọ̀tún la mẹ́wàá mo ṣetán. alájẹgàgà àjọ ọmọ nù oṣù bẹ́ẹ̀ lọ́lé mọ́. fàájì tó ní ọ̀sẹ̀ wọn. ògidì ẹ mú. ẹ ṣeun kábíyèsí. ẹ dákun ẹ wá wò kó tó di pé àwọ̀ àgbàlá lọ jẹun mo fẹ́ kí ẹ̀yin ìgbìmọ̀yè kẹ́ ẹ bá ń ké sí gbogbo àwọn abọ́ rẹ̀ tó wà ń lù yìí gbogbo ètùtù tó bá yẹ ní ṣíṣe èmi kí ni yóò gbé mo fẹ́ ká ṣe. ọ̀tọ̀ ni ọ̀dà bẹ́ẹ̀ tọrọ ọ̀dà bẹ́ẹ̀ yóò ṣeé ṣe. àkíyèsí pàtàkì ni. bẹ́ẹ̀ ni kábíyèsí yóò dà fún kábíyèsí. ìgbà yóò tù wá lá. ó di kóró. oyè náà bọ́lé wa ó di kóró oyè náà kò lè wá. ó di kóró adégúndé oyè náà kò lè wá. ó di kóró oyè náà kò lè wá. a kú oríire ọkọ mi olówó orí mi kọ́kọ́ jókòó náà. níjókòó tọlọ́ba dé. dégbélé. ọkùnrin ló ń ké sí. ọkọ èmi olórí Àjọkẹ́ olówó orí mi mò ń bọ̀. Àjọkẹ́ Adé. ọkọ ẹni bá dára ó yẹ ká wí. bẹ́ẹ̀ni. olówó ẹni bá sunwọ̀n ó yẹ ká sọ. olówó orí mi ọlá mò ń wò yìí ìkẹ́ ni mò ń wò yìí agbára ni mò ń wò yìí ọkọ mi ọlá ni mò ń wò yìí. èyí yọ ẹlẹ́dàá mi mo mà dúpẹ́ o. Ẹlẹ́dùà a dúpẹ́ o. bá mi gbọ́kọ̀ mi dépò orí adé èmi náà padà dáyọ̀ ọba. ọmọ wọnú ọlá Àjọkẹ́. owó orí mi. ayé ẹkùn láàfin. ṣé mo dúpẹ́. ó ṣe okú akitiyan rẹ̀. ó ṣe okú gbogbo làálàá rẹ̀ láti rí pé mo dépò ọba mo dépò ọlá mo dépò ọlà. ṣe wo
ò ní ṣìṣẹ́, àṣẹ, ò ní ṣìjẹ, àṣẹ, ò ní kíkà àbámọ̀ bọ́nú, àṣẹ, ò ní wò pé kí ló wá dé tí mo ran ọkọ mi lọ́wọ́ dépò ọba títí ọjọ́ ayé rẹ ọmọ wọnú ọlá Àjọkẹ́ ò ní mọ ìkorò. àṣẹ, ó dàṣẹ. Oyè náà kò lè wá. Ó di kóró, oyè náà kò lè wá. Ẹgbẹ́ra ńlẹ̀, ẹgbẹ́ra ẹ mọ́ bínú pé irú àsìkò ìmúránṣẹ́ sí yín o. Ọ̀rọ̀ kan ń gbé mi lọ́kàn. Àdìgún, Àlàó, iye kan alábàáhùn ò ju 3 lọ. Àdìgún, Àlàó àti Adéoyè ọmọ mi, ìyẹn wọn mọ́ba. Ṣé bí Adéoyè ti ń hùwà láàárín ìlú, ṣé ohun tó dáa ni? Adéoyè ọ̀rẹ́ yín ò ń gbọ́rọ̀ sí mi lẹ́nu. Bí mo bá a sọ̀rọ̀ báyìí, ọmọ mi o, èèyàn ń hùwà báyìí, èèyàn kì í hùwà báyìí. Á lóun ti gbọ́ o, ẹ̀yin ọ̀rẹ́ yín ẹ̀ tínú rẹ̀ ní òṣè. Ó sì ń bà mí nú jẹ́. Ṣé bó bá wá jọba tán, ṣé bí ó ti mọ hùwà nu? Ẹ̀yin kòríkòsùn rẹ̀ lẹ́yìn méjèèjì Àdìgún àti Àlàó. Ẹ kì í bára yín sọ̀rọ̀ ni. Ìyá wa kì í ṣe pé àìbá sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ mọ̀ pé ọ̀rọ̀ tá a sọ tá a rẹ̀ ni wàhálà pọ̀ ń bẹ ni. ìṣirò. Ìyá wa ṣe rí Adéoyè tá à ń sọ̀rọ̀ rẹ̀ tọ́jọ́ rẹ̀ tíá, kì í ṣe pé àìbá sọ̀rọ̀, ṣùgbọ́n tinú mi ni n ó ṣe, tinú mi ni n ó ṣe. Ó wà fún Adéoyè. Adé ńláàgùn ìyẹ́ ni ò jẹ́ mọ́. Èmi tiẹ̀ wá rò pé bóyá gbogbo nǹkan tí ń ṣe yìí bóyá ń fọlá jiyọ ni lè máa jábá, bóyá nǹkan tèmi rò sí lọ́kàn mi nù pé tó bá dórí ipò yóò pàwàdà. Ẹ mú mi ràn ẹ dákun. Ẹnìkan ṣoṣo ní ń bímọ, ìgbà èèyàn ní bá ní wò. Bí ìdí bá sì bàjẹ́ tó nídìí ni ó dáa, ẹ dákun ẹ mọ́ wò mí ràn. Ìyá wa n kò ní sẹ̀mí yín, àṣẹ, a rí yín pẹ́, ẹ fi inú tán wa tán lẹ fi pè wá. bẹ́ẹ̀ni. A dúpẹ́ lọ́wọ́ yín. Ṣé wá rí bẹ́ẹ̀ ṣe wá pè wá hàn, á mú sàlóògùn. Ọ̀rẹ́ mi, iṣẹ́ ti di ṣíṣe. A bá sọ̀rọ̀ yóò gbọ́. Elédùà ó fún yín ṣe. Bẹ́ẹ̀ bá wá ṣe tí mo rí àrídájú rẹ̀ yìí pé ẹ ṣe, obìnrin yóò tó yìí. Bẹ́ẹ̀ni, àti bó ayé. obìnrin yóò tó yìí. Bá a bá porí ajá, à ń porí ìkòkò tá a fi sè é ni. Bí Adéoyè bá ń ṣe mọ̀nàmọ́ná núùlù, yóò kó èmi àti bàbá rẹ̀. Kábíyèsí, ẹ dákun, ojú ni ojú mi. Bójú bá wá yẹjú, ẹ dákun ẹ má jẹ́ kóhùn yẹ, ẹ bá ń bá sọ̀rọ̀ níbi títí ń gbọ́. Ọ̀rẹ́ wa sọ ságbọ̀n nǹkan tí ìyá wa wí. Kán báyìí ló lè wúre, á bá sọ̀rọ̀. Ó ti dàjí múná léwé àti sàlóògùn. Ẹ ṣeun o, òbí yín ò ní fojú sunkún yín. Àbíyèsí o. Ọ̀tún àgbà oyè. Àbíyèsí olúwa mi o. A kò pẹ́ fúnra wa. Àṣẹ wà, àṣẹ wà. Mo ránṣẹ́ pé kó má ta kọ́mọ́kọ́mọ́ wá jẹ́ mi rí, kò ṣẹlẹ̀ rí. Kábíyèsí o. Bó ṣe wá ń pọ́n mi lóhùn, aṣọ yìí tiẹ̀ náà ò ní fàyà. Àṣẹ, àṣẹ kábíyèsí. Ọ̀tún. Kábíyèsí. Mo fẹ́ o bá mi dán nǹkan kan wò ni. Ó sì mọ̀ pé wọ́n ní irú iṣẹ́ bẹ́ẹ̀ tọ́ sí láti lè bá mi jẹ́, ó sì bá mi jẹ́ náà ni. Iṣẹ́ ọba ni kò ṣe mọ̀ jẹ́ olúwa mi. Mo fẹ́ káwọn ẹbí ìyàwó mi kékeré kí wọ́n mọ̀ pé ilé ọlá lọmọ náà bọ́ sí. Ẹ wàá bá mi ṣètò ohun tó dojú gbèsè. Gbogbo ohun tí ń bá kó lẹ̀. Ẹ wàá bá mi bí ohun tó dáa láti ránṣẹ́ sí ọ̀dọ̀ àwọn ẹbí mi. Ẹ̀yin sì ni mo fẹ́ kí o ṣaṣáájú láti lọ rẹ̀. Àbíyèsí o, ilé eégún mi ń fòkúrọ̀ ṣe tó lóhun òjòjò. Ibi iṣẹ́ ẹjọ́ náà léégún gbà tẹ́lẹ̀. Kò sí bí ẹrọ mi tí wọn ò lọ. Àwọn tó fún wa lọ́mọ tẹ́lẹ̀ mọ̀ pé ilé ọlá ni
ọmọ ń lọ èyí tẹ́ tún náà kó fún ọ yìí àtúnfọlá kan láwọn ni ẹ̀kẹ́ kábíyèsí ẹ̀ wò bó bá wọn lè tún náà wá mẹ́nìkan sí i ọba fi ń ṣọlá di ọba fi ń ṣọlá náà ní í ṣe bẹ́ẹ̀ ọ̀dà wọn ò jẹ ju bẹ́ẹ̀ ṣe rọ́ mi lọ wọn ò jẹ dáadáa kábíyèsí olúwa mi. dáa fún òkè káàbọ̀ ẹ dáa fún yín o ara yín ó le ẹ̀ní bàjẹ́ o ẹ̀yin èèyàn mi láti ayédèdà ẹ káàbọ̀ ẹ sọ fún baálẹ̀ yín pé ó ṣeun o ó kú ànáwọ́ sí ẹ̀yin arétòrò ńkọ́ ayétòrò ẹ ṣé ẹ̀yin náà bá mi kí baálẹ̀ yín o ìlú ajé kábíyèsí o ẹ ṣé ẹ káàbọ̀ ẹ rí ẹ bá mi sọ fáwọn baálẹ̀ yín pé mo dúpẹ́ lọ́wọ́ wọn pé lóòótọ́ èyí tí wọ́n kó wá yìí ó kéré àmọ́ ṣe báwọn ni wọ́n ti ń kó ètò pọ̀ wá tẹ́lẹ̀ kò bí wa nínú wọ́n mọ̀ pé tẹ̀mí yóò jù báyìí lọ ẹ jíṣẹ́ mi ẹni mo kí wọn wọ́n kú ìfọmọnìyàn ṣe wá rí àwọn nǹkan tẹ́ kó wá yìí ẹ̀yìn kí ló kọ́ tiẹ̀ àdó òjọ̀gbọ̀n ẹ bá mi kó àwọn èèyàn yìí lọ sẹ́yìn kùlé gbogbo nǹkan tí wọ́n kó wá ẹ kó síbi kan kẹ́ ẹ wá sàwọn náà lálejò tó pọ̀ kí wọ́n jẹ kí wọ́n mu ẹ dákun ẹ tẹ̀ láàbò ẹ ṣe ẹ rọra o ẹ ǹlẹ́ ó jàre lúkòsì. nípa balógun wa tó ṣiṣẹ́ yìí. kọ́nà ń dẹlẹ̀ fẹ́yàn. àṣẹ olórí olóyè tẹ́bà wò ẹ rí i pé ọmọbìnrin ni balógun bí kò lọ́mọkùnrin òun ló dẹ̀ ti ṣiṣẹ́ yìí oyè balógun yẹn ta la wàá fẹ́ gbé fún kábíyèsí. kábíyèsí àmọ̀ràn tèmi ni pé nígbà tí èsè ìdílé kan ní jẹ balógun nínú ìlú wa èsè jẹ́ aránṣẹ́ sí gbogbo àwọn ìdílé tí ń jẹ balógun kó ní kálukú fi ọmọ oyè kankan kàn fi ránṣẹ́ sí wa bàbá sì dífá èyí tí fàrẹ̀ bá kúnjú yóò sì jẹ balógun. kábíyèsí o kẹ́ ẹ pẹ́ fún wa n tó lórí wí èmi náà kéjì rẹ̀ ẹ̀jẹ̀ àṣebáhùn. kábíyèsí mo rántí nǹkan kan balógun tó ṣiṣẹ́ yìí gbogbo wa la mọ̀ pé ó lábúrò ọkùnrin ẹ ṣe jẹ́ ká pe àbúrò ẹ̀ ká dẹ̀ gbóyè ẹ̀gbẹ́ ẹ̀ fún. láti jẹ́ pé àbúrò ẹ̀ lókòsè mo lè dánú rò ẹ̀jẹ̀ ń dánú rò á jẹ balógun lẹ́yìn á jẹ balógun lẹ́yìn. ẹgbẹ́ra ńlẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ ẹ bá wa sọ ọlọ́run ò lọ́rọ̀ ẹ̀mí yín fún abáyé. àṣẹ o àṣẹ. àwa náà a sì ní kú fún yín. àṣẹ o. gbogbo làkàkà yín lórí adéoyè ò ní já sán. àṣẹ. àti bá a sọ̀rọ̀ adéoyè ọmọ ní pa ọ́ ó láṣẹ ọmọ ní pa ọ́ ó láṣẹ ọmọ ní pa ọ́ ó láṣẹ rántí pélé ọlá ló ti jáde gbogbo wàhálà tó ń fún ya wá ṣe pọ̀ àṣẹ bí o ṣe ń ṣe é sí wá ń tà ló ń ṣe ń lé táwa ń wò pé òun fi ọlá jíyọ ní àfìgbà tí ìyá wa pè wá tí wọ́n fi ẹjọ́ rẹ̀ sùn wá iye kan alábàáwọn ò sì ju mẹ́ta lọ ìwà adéoyè èmi àtọ̀rẹ́ wa wọ́n sì rò pé gbogbo ìwà tó ń wù àwọn aráàlú ò rí ọ gbogbo wa tó ń wù ni wọ́n ń rí kétékété tó o bá wá jókòó sórí àpèrè sáwà nìkan la fẹ́ mọ dàlú ṣe ni ìjọ kan lójú gbà mí tì ìyálóde ló ń kọjá lọ láàrin ìlú tẹ́ ẹ bá rí bí adéoyè ṣe bú ìyálóde ó bú o ṣùgbọ́n bá a ṣe ń bá a sọ ló ń ṣe báyìí ọmọ ọlá ni ó sì lóhùn ti gbọ́ sọ ọgbọ́n ni àbọ̀ ọgbà ó lóhùn gbóhùn gbà
kò jẹ́ bó ṣe jẹ́ kò jẹ́ bó ṣe ní òun ó jẹ́. ìyá wa yín kò ní sẹ̀mí yín ẹ ní ní kànjáyé ẹ ní kágóńgó sọdún ìdùnnú ló ń jẹ àgbà kò ní wọ́n nínú sẹ̀mí yín bọ́rẹ̀ mi ṣe sọ láti bá a sọ mo wá pè é bọ́rẹ̀ mi náà ṣe pè é tájọ bá a sọ níṣẹ́ ni mo wá sọ fún pé ọ̀rẹ́ mi gbogbo ohun tó ń ṣe yìí aráàlú wò ó tó bá gorí àpèrè orin wo ló fẹ́ kán máa kọ̀ kí ó sì lóun ti gbọ́ bó ti sinmi gan. fi kún bóun ó sọ pé òun ti jẹ́ kógun omi. iye mi ti fò ó sọ pé òun ti jogun omi lóun ti jogun omi àníwá yín tì. ẹ ṣeun ó jẹ́ bó ti jẹ́. ẹ ṣeun tún lè tún ṣe. èmi náà ti rá mi mo ti rá pẹ̀rẹ̀pẹ̀ tí bá ń bá a sọ̀rọ̀ ó ti wá bẹ̀ mí ohun tí ò ṣe rí ohun tí ò ṣẹlẹ̀ rí Adéoyè ti bẹ̀ mí mo sì ti ń rí àyípadà díẹ̀díẹ̀ nú ayé rẹ̀ ẹ ṣeun mo dúpẹ́ mo mọ̀ lóore o òbí yín ó jèrè yín ṣe yá wa ẹ ṣé mo dúpẹ́ gẹ́gẹ́ bí mo ti ṣèlérí n ò mú lérí mi ṣe bá yára n ò dà yín lọ́wọ́ ẹ̀mí ìyàwó ọmọ fi ilẹ̀ èmi dẹ̀ yín sọ pé tó bá gorí àpèrè bọ́ba lábẹ́ ni mo fẹ́ lù. èmi ọmọ ẹ jẹ bọ́ba jẹun. arúbìnrin mi dà. kéré o lónílé lálejò lọ́mọdé lágbàlagbà ọba wa ti wàjà o ọba wa ti gbé gbùrú gàjà mo wíire àbí ìwíire. ìyá wa o ẹ rọra èmi ni ọba lọ́la ni. ọmọ ọba adéjàre mọ̀lẹ́ o balẹ̀ tí ń bọ̀. àdùkẹ́ mo wá rí ìyá wa. mo ní ọlọ́ba ń gba nǹkan lọ́dọ̀ ọ̀rẹ́ mi ń bẹ̀ kò ní pẹ́ dé. ìyá wa mébí mo ti sọ fún yín pé kẹ́ ẹ yé máa rán aya ọba lọ́la ní iṣẹ́ ọ̀sán gangan báyìí mo sì ti wí fún yín pé bẹ́ẹ̀ bá fẹ́ rán aya ọba lọ́la níṣẹ́ ẹ mọ̀ kàn sí mi ń sì mọ̀ fi ọ̀pọ̀lọpọ̀ èèyàn ránṣẹ́ sí yín tí ò bá yín jíṣẹ́ yín. bẹ́ẹ̀ni kó ọmọ ọba kò ní pẹ́ dé ní ìsìn ní ò bá wa ń bì. ìyá wa ó níbi tí mo fẹ́ sáré dé nísinsìnyí ìyìn nílé dúró àmọ́ bó bá dé ẹ sọ fún pé mo ti wá sí àyìn. mo ló ń jíṣẹ́ rẹ. ẹ ṣeun ìyá wa. ẹ ṣeun o. ẹ ṣe gan. ẹ ṣeun o. ẹ ṣeun o. ẹ ṣeun o. ṣé ìyá mi rẹ ò jíṣẹ́ fún ọ pé mo wá wò ọ́ níbí ni. wọ́n jíṣẹ́ àmọ́ ńgbà tí ń fi tibi tán rán mi dé ilẹ̀ ti ṣú ni. àdùkẹ́ mi kò sí bílẹ̀ ṣe lè sùn tó ó sì yẹ yọjú sí mi. àwọn ọmọbìnrin ọkọ mi dákun ọmọbìnrin. ó dáa ìbínú àdùkẹ́ mi ọ̀wọ́n gẹ́gẹ́ bó o ti mọ̀ wípé ọba lọ́la òun ló dúró síwájú rẹ̀. bẹ́ẹ̀ ni wọ́n mọ̀. ó mọ̀. bẹ́ẹ̀ ni. o ṣeun àmọ́ mo fẹ́ jẹ́ kí ìwọ náà fúnra rẹ̀ kó o mọ̀ yan fandafanda gẹ́gẹ́ bí olórí ọba lọ́la. sórí gbogbo ọ̀rẹ́ tó ń yàn tó ń bá rìn mo fẹ́ jẹ́ kó o pààrọ̀ wọn. ó pààrọ̀ gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan ni. so wá rí o gbogbo aṣọ tó ń wọ̀ yìí kò dáa tó gẹ́gẹ́ bí aya ọba lọ́la ń sọ fún ìyá ọba.
tí wọ́n pe ẹni tí ń gbàsọ wá fún wọn tí wọ́n sì pààrọ̀ gbogbo aṣọ rẹ̀. èmi ni. èmi nìkan tán. bẹ́ẹ̀ ni o nítorí wípé aya ọba lọ́la ni ọ́ bẹ́ẹ̀ ni Àdùkẹ́ mi ọ̀hún. àmọ́ gbogbo àwọn ọ̀rẹ́ mi èèyàn gidi ni wọ́n. èèyàn gidi ni wọ́n àwọn wọn kì í wọṣọ gidi aya ọba lọ́la ni ẹ́ ó sì yẹ kó mọ bá àwọn èèyàn pàtàkì rìn ó pààrọ̀ gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan ni bẹ́ẹ̀ ni Àdùkẹ́ mi ọ̀hún. ọkọ mi. aya ọba lọ́la tèmi nìkan. èmi ni. sórí tí n bá fi lè rí ọkùnrin kankan pẹ̀lú rẹ̀ ń pa ni mo tó bẹ́ẹ̀ mo sì jù bẹ́ẹ̀ lọ ìfi ọ́ ṣeré rárá bẹ́ẹ̀ ni Àdùkẹ́ mi wọ́n sórí tí n bá fi lè rí ọkùnrin kankan tó tàsé agẹ̀rẹ̀ kọjá níwájú rẹ̀ àbí kọnu sí ẹ ń pa ni bẹ́ẹ̀ ni èmi ni mo tó bẹ́ẹ̀. ọkọ dákun mo pààyàn nítorí mi ò kí ló dé tí o ti gbàgbé pé ó máa tó dọba ni. Àdùkẹ́ mi ọ̀wọ́n yìí ń ṣeré ni ó mọ̀ pé yìí lè péku débi tí ń pààyàn. mo ti ẹ̀jẹ̀ ìrìn ọkọ mi. Àdùkẹ́ mi ọ̀wọ́n olólùfẹ́ mi ó yẹ kó mọ̀ wípé mo nífẹ̀ẹ́ rẹ̀ kò sẹ́ni tó lè nífẹ̀ẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe nífẹ̀ẹ́ rẹ̀ bẹ́ẹ̀ dáyà aya ọba lọ́la tèmi. èmi nù. olólùfẹ́ mi ọ̀wọ́n. èmi nù. nígbà wo làdùkẹ́ àwa dé tá a sì wá jòkó látàárọ̀ tá a rí ọ̀rẹ́ mi yá ní sùúrù òun ló ní adúródé òun bí yóò tó dé látàárọ̀ náà òun ní bọ̀yẹ̀. Àdùkẹ́ ọ̀rẹ́ mi Àdùkẹ́ mi. ẹ mọ́ bínú. abínú o. ẹ mọ́ bínú ẹ̀yin ọ̀rẹ́ mi yóò ní ṣe dáadáa ni. Àdùkẹ́ ọ̀rẹ́ mi sí ọ̀wọ́ así tó pè wá ń pè pàjáwìrì àbí ìnáwó wà tá à ń lọ ni torí ìjókòó wa ní ráyìn kò yé mi o. àbí o. ẹ̀yin ọ̀rẹ́ mi kò sí ìnáwó kankan ṣe rí tí mo fẹ́ rí yín fún kò le rárá ṣe é rí bẹ́ẹ̀ tí ń wò mí ìní pẹ́ di ayaba lọ́la kódà bẹ́ẹ̀ ni torí pé ọkọ mi Adéjàre Ọbalọ́lá kí mo ti ń sọ ọba báyìí ó ti ní wọ́n dolórí láàfin láìpẹ́. ọ̀rẹ́ mi tó bá ti dolórí láàfin àwa náà ti dọ̀rọ̀ lórí nù. àbí ọ̀rẹ́ mi ẹ dákun ní tí mo wá rí yín fún gan-an ṣé kò lè rí. ṣé ẹ rí ọkọ mi Adéjàre á ti ní mọ́ bá yín rìn mọ́. Àdùkẹ́ lẹ́nu rẹ dákun tí ọkọ rẹ bá tiẹ̀ ní kó má bá wa rìn mọ́ ṣé kò yẹ kí ọpọlọ tiẹ̀ kó sọ fún ọ ọ̀rẹ́ àti kékeré mà níwà. dákun sórí Adéjàre ó ní pé ẹ mara mú. Àdùkẹ́ lẹ́nu ẹ nísìnyí là tó mara mú. ṣé ẹ wá mara mú ṣé ẹ mara mú ni. Àdùkẹ́ ọkọ mi Adéjàre ti sọ fún mi pé òun ó ra àwọn aṣọ alárànbarà fún mi débi inú ọmọ yan fanda báyìí nínú ààfin. bẹ́ẹ̀ ni. Àdùkẹ́ ṣàròrè rò dáadáa má yẹ ká Adéjàre tiẹ̀ sínú nǹkan tó yẹ pé tó bá dé yòó nílé wà padà wá wá yọ padà wá bẹ́ẹ̀. ẹ̀yin wo níbo irọ́ lẹ fi pa bọ́bọ́ wá jẹ́ pé ròyìn nù kò lè ṣe. Àdùkẹ́ bí ni mo sọ fún ọ tí àwa làdùkẹ́ filẹ̀ sẹ́rí ìjókòó báyìí. ọ̀rẹ́ mi sórí pé wọlé kó gbogbo pálapàla yìí bá mi ìwọ lọmọ kọ́ mi sí tàbí ọmọ ọjọ́ mẹ́jọ. ọ̀rẹ́ mi fàdùkẹ́lẹ̀ yóò padà wá bá wa. tọ́ba wa bẹ̀bẹ̀ ìwọ ló máa bẹ̀ kò ń ṣe èmi mọ́ ìwọ ló kó mi sí gbogbo pálapàla. ọ̀rẹ́ mi ṣé wọn náà wá ń bínú lọ ni. olóyè ọmọọba ọ̀wárí sórí ibi tá a bọ́rọ̀ dé báyìí gbogbo ètò ló ti tó ọgbọ́ gbogbo ètò ti tò tó o bá má dìda iye ọ̀la ọmọọba ọwọ́ pẹ̀bí nítorí kíni gbogbo ètò láti ṣe. bàbá olóyè mo jẹ́rìí yín gẹ́gẹ́ bí èèyàn pàtàkì tẹ́ ẹ jẹ́ láàrin àwọn olóyè tó kù ẹ sẹ́rí gbogbo nǹkan kí nǹkan tẹ́ ẹ bá ti fẹ́ ẹ kàn tọ́ka sí èmi ọba lọ́la níjọba lọ́la ń gbà wọn ti jọba wọn ò jọ yín lójú. ẹ ti ẹ rí ọmọ ọba. ṣèbí wọ ni mo ti mọ̀ ọ́ lánàá tó dé ní ṣé wọ́n lọ́tún sẹ́ẹ̀ máa ròyìn ara rẹ fún mi
ọ̀ ń lọ Ọ̀yọ́ ọ̀ ń kánjú sọba wa kò ń bẹ̀ ọ́ ni ọba ń bẹ̀ ń bẹ̀ ọba ọ̀rẹ́ ibì kan sọ̀rí tó o bá ti ṣe gbogbo ètò tá a fẹ́ ṣe tán tó o jáde ń pè bí gbogbo ohun tó bá wù ọ́ láti lè ṣe fún mi gẹ́gẹ́ bí olóyè ń bẹ́ àyín ìrìnbì kan ọ̀kúnṣẹ́ mọ́ ṣe. Babalóye sẹ́rí gbogbo nǹkan tí mò ń ṣe wá látẹ̀yìn òun kékeré ni nínú nǹkan tí ń ṣe fún yín ẹ̀yin yàtọ̀ sáwọn olóyè tí ń ṣe ṣekúṣẹyẹ mo ti mọ̀ yín látọjọ́ tó ti pẹ́ Babalóye mo jọ yín lójú ẹ mọ̀ pé ọba tuntun ti gorí oyè ní ohun tí ń ṣe fún yín èmi ni ẹ sì mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tí mo bá sọ kò jẹ́ rí. mo jẹ́rìí rẹ̀ mo sì mọ̀ wípé bó o ti sọ̀hún gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni ó rí ọba nu àbí bẹ̀rẹ̀ sí ni mo sífìlà ni. ẹ mọ ìsífìlà ọdún láti pè mí náà. ó kù díẹ̀ tó tẹ́ sífìlà. ọmọ bá nu ńlẹ́ o ọmọ bá nu ọ̀rí ọtọ́kù ẹni tó tọ́ láti jọba nu. ọ̀rẹ́ mi Àkànní. jẹjẹ àyàn ọba lọ́la. ọba lọ́la bíi ti bò ọba ló dúró síwájú rẹ yìí. gẹ́gẹ́ bí o ṣe gbà mí lámọ̀ràn pé kí n lọ rí lára àwọn olóyè tí mo sì ṣe gẹ́gẹ́ bí o ti sọ pé kí n lọ rí wọn mo sì lọ rí kan nínú àwọn olóyè tí ẹni tó ṣe é fọkàn tán bẹ́ẹ̀ ni ó sì ti jẹ́ kó yé mi wípé lọ́la òde òní ní wọ́pẹ̀bí padà ìsọba lọ́la mọ́ ọba ló dúró síwájú rẹ̀. kábíyèsí o kábíyèsí o lẹ́yìn gbàgbọ́ rẹ̀ ti fẹ́ dọ̀bà náà àwa lè rí ẹ bá a ṣe mí rí ẹ tẹ́lẹ̀ mọ́. ó yẹ kó o ti mọ̀ wípé ń ṣerú èèyàn bá òun tí n bá fi lè dọ̀bà lónìí olónìí ó ti dọ̀rọ̀ ọba gbogbo nǹkan kí nǹkan tó yẹ kí n ṣe fún ọ ní ṣe fún ọ ọ̀rẹ́ mi Àkànní n ó dá ọ lọ́lá. kábíyèsí o n ó dá ọ lọ́lá Táyọ̀ sọ pé èmi ló dé nítorí pé ìwọ ò sí nínú àwọn oníkébékébé tí mo mọ̀ ẹ̀yìn mi ló wà bíi ike. ọ̀rẹ́ mi Àkànní já lọ rè mẹ́mú. kábíyèsí o. wọ́n sanwó gbogbo rẹ̀ mo tó bẹ́ẹ̀ mo sì jù bẹ́ẹ̀ lọ. jẹjẹ àyọ̀ ọba lọ́la àbá. èmi náà mọ̀ gbogbo wa la mọ̀ ẹ tó kíkú ti kú kí la fẹ́ ṣe sí i. Àdùkẹ́ gbọ́ mi gbojú mi lójú rẹ ni ẹni tó ti kú o sọ̀rọ̀ mi yí ọ kó sí tá a fẹ́ ṣe sí o ó ti kú ìfẹ́ kó rí ìyùn rò kó o nu ojú rẹ o so o ti gbọ́n tí mo sọ fún ọ kò ń sadéjàre nìkan ló wà nù àbáwá yìí o ọkùnrin pọ̀ o sọ̀rọ̀ ààrẹ o wọ́n fẹ́ kú sẹ́ra rẹ léṣe o. mo nífẹ̀ẹ́ Adéjàre. tó wá rí ìfẹ́ tó sọ èmi náà mọ̀ ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ kò sí tá a fẹ́ ṣe ikú ti pa ó ti pa nu ojú rẹ nù ìfẹ́ rí omi kankan lójú rẹ mọ́ o. àmọ́ ìyá mi mo mọ̀ wípé ọ̀rọ̀ yìí ó lọ́wọ́ nú. gbẹ́nu rẹ lọ. lẹ́ni tó jẹ́ wípé ó ku ọjọ́ kan tí yóò wọ́ pèbí lọ́wọ́ sọ pé ó kú tí
mo ti sọ fún gbogbo àwọn ọ̀rẹ́ mi pé ní pẹ́ dùn lórí. mo kò bá mi dákun o jẹ́ ìfẹ̀dẹ̀ lórí ọ̀rẹ́ mi ò lè mi o. ó yẹ káwọn aráàlú pé gbogbo tó ń sọ jáde dákun ṣàánú mi o tó mọ̀ pé wọn nìkan ni mo ní ìlẹ́lò mi o. àdúgbò ti tó wò ó tó fẹ́ gbọ́ ẹni tó ti kú kò sí tá a fẹ́ ṣe sí i ó gbọ́n tí mo sọ fún ọ ọ̀rọ̀ tí bẹ́ẹ̀ lẹ́nu rẹ̀ dákun o mo jẹ́ kẹ́nìkan kan gbọ́ o ọ̀pọ̀ náà bá yọ o tó ti gbọ́ ó ti tó ọkọ mi tó gbọ́ mo ló ti tó ó ti tó panu rẹ mọ́. Elédùà ọmọ ṣàánú wa nù àbí jò náà tó fi eléyìí náà jẹ tó náà ó ṣe wá jẹ́ pé gbogbo àwọn tó bá ti fi jẹ báyìí ikú ni. àmì ìlú a ti jẹ́ pé gbogbo àwọn tó fi ń joyè yìí náà ló ń kú ewu wà la fẹ́ ṣe báyìí nínú ìlú yìí. kò yé mi o. kí la wá fẹ́ ṣe báyìí. ká pé Elédùà. tó wá ṣe mí láàánú jù ní ọmọ Adéjàre mi tó sì ṣe fẹ́ wọ́pẹ̀ bí òun ló wá pa. àfi Elédùà ṣàánú. àṣẹ o. àṣẹ ikú òkú ní ipa láàánú yín. àṣẹ bàbá ilé bàbá o. èyí ò ní jẹ yín. àṣẹ bàbá. ọ̀rọ̀ ọdún iná ilẹ̀ ìmọ̀ sọ̀rọ̀ báwọn. bẹ́ẹ̀ ni bàbá àṣìkò tó sú wa ni. àìláṣọ ọlọ́run pàkà náà ọmọ tápérò fọmọ irin wò kì í mà ṣe pé bí ó ṣe ń lọ́nù ìlú ó tàwa náà lọ́rùn àwa náà kàn ń rọ́jú ni o nìkan ṣe ń wọlé nìkan ń jáde ó ṣe ń wọlé ló ń jáde ẹ tó dákọ ọmọọba Adéjàre tó wọ̀pẹ̀ bí kò fìdí kàǹgà pàápàá. bàbá àfi k'Elédùà kó ṣàánú wa o torí àmọ́ bí tá à ń lọ nílùú yìí mọ́ o. ẹ̀ṣẹ̀ wá rí Elédùà tí ó ṣàánú wa àjọṣe gbogbo wa ni àjọ kéko Elédùà ni àbóyá àdúrà tiẹ̀ ní ọgbọ̀n bóyá àdúrà tẹ́lẹ̀ ní ọgbà àmọ́. bàbá kàyéfì ló jẹ́ nígbà tí mo gbọ́ ikú Adéjàre kò mí lọ́kàn kódà ilé jẹun. àwa náà ń bẹ Elédùà yóò sì dá wa náà láìpẹ́ yóò dá ló láìpẹ́. ẹ tó bá di ọjọ́rọ̀ ìwọ rè mí nlé ìwọ nìkan. Abẹ́kẹ́ ló. ọ̀rẹ́ mi àjọ wa náà ní ẹ ṣe ń bàbá mi. báńkì ìyá mi rẹ o kúndùkẹ ìyá mi rẹ ni ọ báńkì. káti ẹ̀ wá sọ pé wọ́n wá ní wọ́n fẹ́ joyè mi yorùbá ọmọ oyè kan wà níbì kan mọ́. káti ẹ̀ wá sọ pé wọ́n kàn gbé ọ̀pẹ̀lẹ̀ kalẹ̀ báyìí gbọ́n ìta ni ifá mú o dógódó ìwọ ni oyè kan o wọ́n á sọ pé wọ́n á dórí àpèrò yìí kábíyèsí o ọba ń kí ọ kábíyèsí o ọba tó ń kí ọ irú wèrè ààfin adúbí àrùn èyí tí ẹ mọrú oyè tí mo fẹ́ fi yùn jẹ irú anípélé ìmọ̀rú oyè tí mo fẹ́ fi yùn jẹ torí wèrè mú wèrè rìn náà ni irú tèmíyémi sì lè jẹ ọ̀tún ibi má tó ń rò báwọn kó lù ọmọ tó lọ kú jẹ́jẹ́ wọn ò tiẹ̀ gbọ́dọ̀ fòye lọ mi torí wọn bá fòye lọ mi ìmọ̀ láàfi túká o ìmọ̀ láàfi túká èmi ò ń ráyè pé à ń joyè o ọlọ́mọdé yìí kú ẹ mọ̀ràn baba alájò baba ò ní lọ ọlọ́mọdé yìí kú báyìí. ọkọ mi Adéṣẹwà. ó yá mi. ìwọ mo fẹ́ bá sọ̀rọ̀ sọ́ọ̀rí bí ìwọ náà bá ṣàkíyèsí inú ìlú yìí pẹ̀lú gbogbo ohun tí ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ọ rí i pé ìlú ò fẹ́ fararo fúndì èyí n ò fẹ́ rí ọkọ ọmọ rìn kiri ìlú dákun ọkọ mi dákun. ó dá ìyá mi mo ti gbọ́ tó bá jẹ́ tìyàn ẹ̀hún ṣe. ọ ṣeun ọkọ mi. àmọ́ ìyá mi ó mọ̀ níbèrè kan tí mo fẹ́ bi yín. béèrè. mo ní ìbéèrè pé tí ọba mi bá fi lè jẹ ẹ dákun kí ni ìpín tiwa láàfin. Adéṣẹwà ọkọ mi. ó yá mi. bọ́ba mi bá fi lè jẹ láàfin yìí èmi àti ẹ ò ní pé kankan o
á palẹ̀ mọ́ gbogbo ẹrù wa báyìí á sì fìlú lẹ̀ àbí ká fi ààfin yìí lẹ̀. bíi ti bò. sórí láti dáadáa ìṣẹ̀dálẹ̀ ìlú yìí ni pé ọba tó bá ń bẹ lórí àpèrè níwọ̀nba ìgbà tí ò bá ti lọ́mọ ọkùnrin tí ó gorí ìtẹ́ bàbá rẹ̀ nígbà tó bá wájà irú ọba bẹ́ẹ̀ bó bá ṣe wàjà tọ́ba mi bá ti lè bọ́ sórí àpèrè gbogbo ẹbí ọba àná tó gbéṣẹ̀ wọn gbogbo wọn ò fàfin lẹ̀ sọ wàá rọba tuntun tó jẹun àwọn ẹbí tiẹ̀ ni wọn ò wá sáàfin tí wọn ò mọ̀ gbáàfin àmọ́ ó tún ní àmọ́ nú o níwọ̀nba ìgbà tí ọba mi ò bá tí bọ́ sápèrè Adéṣẹwà èmi rẹ ò níbi tá à ń lọ òdìjọ́ tìlú ìbá tó lọ bá mi lóye fún di èyí fọkàn rẹ balẹ̀ ń bò tí ní mi kò sí ní tí ó ṣẹlẹ̀. ọ̀dà ìyá mi ọkàn mi ṣe balẹ̀ nínú ìsìn. ṣé wọn kọ́ mi. gbogbo àwọn ọmọ oyè tí fáwa mú gbogbo wọn ló ń fò sánlẹ̀ tó ń kú. àwa ìlú wa ṣèpàdé afẹ́ni kò yí pé tẹ́ bá ṣe ń wà láàfin wa yìí àní rọ́bà míì jẹ́. ìlú tí wàá sọ wípé kẹ́ fi ààfin sílẹ̀ pẹ̀lú ọmọ yín ká lè rọ́bà míì jẹ́. olóyè ọ̀tún. olórí. ṣé ẹ rí gbogbo àwọn ọmọ oyè tí ń kú yìí yóò rí bẹ́ẹ̀. lọ́nà o. ìdí rẹ̀ ni wípé aládé ni ètí ìgbàdé. tó bá jẹ́ pé òun fi ń lálàá ni kó padà lọ́lé kó lọ tó run ẹ̀sùn. kódà kì í ṣe nínú ìlú yìí. kódà nínú ìlú wa obìnrin ò lè jọba. ìtàn táwọn bá wá gbọ́ lẹ́nu àwọn ọmọ wa ìtàn táwọn ọmọ wa ó béèrè táà ní lè dáhùn àní fẹ́ gbọ́ torí pé obìnrin ni ọ́ bó ṣe jẹ́ nù torí náà ò lè jọba.
irú àláwò lélẹ̀ lọ́sọ̀gàn ìwọ irú àláwò. ẹ lẹ́lẹ́ o babolóye o. tánú orí adé kàbíyèsí o ṣé ò sí mo rí ẹ̀yin oníṣẹ́ ọba kí ni tó ṣẹlẹ̀. bẹ́ẹ̀ la ṣe ń bini léèrè kábíyèsí aláṣẹ kejì òòṣà wọn ló kẹ́ yọjú sáwọn láàfin ní báyìí. kábíyèsí ni yọjú sáwọn láàfin. bẹ́ẹ̀ ni. ṣé ò sí. babalóye tẹ bá dáàfin ẹ mọ̀ ká tó ṣẹlẹ̀ mẹ́. ó dà kò burú mo ti gbọ́ yín àlàyé yín sì yé mi yékéyéké àmọ́ ẹ dákun ẹ bá ń sọ fún kábíyèsí pé àìbóníṣẹ́ rìn mú wà bá kábíyèsí láàfin ẹ ṣeun. ẹ bá kọ̀ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan lẹ́rọ ẹ lọ nílé. ẹ gbé wa ẹ dákun ẹ ní sùúrù. ikú pagbe bí ẹni tí ò lè dárò ikú pàlùkù bí ẹni tí ò lè kóṣù ikú wá palẹ̀ kéèlèké bí ẹni tí ò lè kẹfun. àgbà ò sí nílùú ìlú tú baálé ilé kú tán ilé mà dáwóró láti ìgbà tí ọba Adésínà ti wàjà àtìgbà ẹni ìlú ò ti rójú tí ò ti ráyè. ó mà ṣe o ohun tó ń kan èmi lóminú lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ kí ló dé tó jẹ́ wípé ìgbà tí wọ́n bá ti fẹ́ yan ọmọ oyè tọ́mọ oyè ò bá kú kó tó wọ ìpèbí tó bá máa fi jáde nínú ìpèbí òkú rẹ̀ ló máa gbé jáde. dáadáa ò ní bàjẹ́ inú àjùn àyà kún wọ́n ní bí inú ṣe rí lóbi yẹn yàn ajídébi tá à ń lọ. ṣé a ti débẹ̀ ni. àì débẹ̀. dákun àwọn ìyàdà. dúró ká sọ̀rọ̀ gidi èèyàn ló ń wájú ẹ̀ yìí. tó fẹ́ tẹ́ ń bọ̀ lẹ́nu ni. padà Àjàdí ò dúró wáyé. àní ò dúró. ẹ má bínú ìdí tí mo ní bínú ṣe rí lóbi ṣe yàn ẹ ní kí n sáwò ni. ẹ sáwò. kò rí i pé dáadáa yín ò ní bàjẹ́ ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ ń lu tí mo bá lẹ́nu Akínadé yìí òun ló yà ń lẹ́nu ọ̀rọ̀ yun náà mo wá fẹ́ bá yín sọ kó tó di pé mo pé ká pé gbogbo òlu sí mo ní ká pé àwa tá àyè jàǹkọ̀ yìí ká jí òru ẹ̀ wò lábẹ́ bí ẹ rí i pé nǹkan tí ń ṣẹlẹ̀ ń lu yìí ṣé kò tójú sú wa ó ìtọ́jú sí gbogbo wa o. bẹ́ẹ̀ ni o. àbí kọ́ wá sọ pé ìwọ lọ́ba kan sóòjẹ́ ẹni pé ọba tá à ń fẹ́ kú. tá à ń fẹ́ kú. ìjọba nídìílé tiwa tí ìwọ bá mọ̀ pé ó fẹ́ jọba. ọ̀sán mọ̀ pé bí ogun ní máa ń ṣàwà. ó dà báwọn nǹkan kan wá sí mi lọ́kàn nǹkan yìí gan-an ni wọ́n ní kí wọ́n bá yín sanwó àyè. ẹ ṣe àwò. kábíyèsí o. ẹ ṣe alẹ fìjàbíò adójọgbọn kábíyèsí. tẹ́ ẹ bá wòye tẹ́ ẹ bá wò dáadáa irú àsìkò yìí ni wọ́n máa ń gbé sàkọ́lẹ̀ wọnú ìlú wa ìwá kí ló wá ṣẹlẹ̀. kábíyèsí ó fojú di ni ó fojú di ni kábíyèsí àìfinipé ní àìfihànpèyàn tí mara kó sọ́bà tẹ́wọ̀lú ó ní kílẹ̀ ẹ̀ ṣèlú. èmi náà ti ń wò ó ń pò yẹ kí inú ààfin kó ti máa ṣe yọ̀tọ̀ mi àmọ́ àárín kankan. ó dáa ntẹ́yìn méjèèjì wí hùn mi ò fẹ́ gbà pé bẹ́ẹ̀ ló ṣe rí ẹ jẹ́ ń gbàgbọ́ wípé wọ́n gbàgbé ni ní báyìí ẹ̀yin méjèèjì ó wà lọ bá mi rán wọn létí ẹ wọ ìletò dé lòtò ẹ mọ̀ sọ fún wọn pé èmi ọba Adéjọkẹ́ mo ní kí ìṣàkọlẹ̀ kó kàn mí lára. ilé tó bá fẹ́ múlẹ̀ lẹ́rọ̀ ká mú lélẹ̀ fún un àti dé tán. ẹran ló fún tiẹ̀ ló jẹ̀rì ibi tẹ́ ẹ̀ ló wá dé àjẹ̀rì bẹ́ẹ̀.
àìfinipeni àìfèèyàn tó ń márò kó sánbà ń tẹ́wọ́lù wọ́n fojú di mí. ẹni bá ní kí làá ṣe irú wọn gan-an làá ṣe hàn ẹ gbà. ọjọ́ ọdẹ ẹ̀yìn la wá rí lórí rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ láàrin ìlú ò fararọ o eku ò ké bí eku ẹyẹ ò sì ké bí ẹyẹ gbogbo nǹkan ò fararọ mọ́ àwọn olóyè pàápàá wọn ò dá sí ti ń bẹ láàrin ìlú mọ́ ẹ̀yin nìkan ló kù tá a sì ní wọ́n sì lágbó òkè wà lọ́jà kórè ọmọ tuntun wọ́ ẹ dákun bàbá ẹ gbà wá o lórí ọba wa lákatakítí tó mú kí gbogbo nǹkan dàrú láàrin ìlú bàbá ẹ gbà wá. bẹ́ẹ̀ ni bàbá ẹ ṣàánú wa eku ò ké bí eku ẹyẹ ò ké bí ẹyẹ bẹ́ẹ̀ lọ́mọ ènìyàn ò fọhùn bí ọmọ ènìyàn ẹ ṣàánú wa bàbá. òrìṣà tó ké lórí ìrókò onítọ́wá mú níta bá wò nínú àgbè tó sókun a lè ronú àwo kárí kedere ẹ mọ̀ pé lásìkò tá a wáyé àárín mi àtọba àárín wa Ògún ẹ gbọ́ báwọn ẹ ṣọ́ra yín gidigidi nítorí wípé òkun tí yóò sùn yìí ò tẹ́nìkan wò gbogbo ayé ni ó rí ẹ má fàfàkùfà ẹ má dàdàkúdà alẹ débi pé nǹkan kan kọ̀ yín ẹ̀yin tẹ́rẹ̀ yín ogun kẹ́ má bàa bógun lọ ẹ gbọ́ báwọn ìjọ mẹ́ta péré ni kẹ́ ẹ fún mi ẹ gbọ́ mẹ́ta péré ẹ rí mọ̀nàmọ́ná ẹ gbọ́ báwọn ẹ rí nǹkan tó le ẹ máa lọ ẹ máa lọ. bàbá ká fún yín lọ́jọ́ mẹ́ta péré ká tó dijú ká lajú ọjọ́ mẹ́ta ti pẹ́ kò sí wàhálà bàbá ẹ ṣeun. kábíyèsí aláṣẹ ìkejì òrìṣà iṣẹ́ tẹ́ ọ̀rọ̀ wa ibi tẹ́ ìran wa dé àjẹjù bẹ́ẹ̀ lọ adélésílé adélétò délétò kódà gbogbo ìsákọ̀lẹ̀ tá a kó gbogbo ẹ̀ ń bẹ lágbàlá bíbà. àmọ́ kábíyèsí o ìlú ajé nìkan lọ́sẹ̀ bí n pórí wọn burú wọ́n ní àwọn ò ní ìṣàkọọ́lẹ̀ kankan táwọn fẹ́ fún ìlú wa a béèrè lọ́wọ́ wọn wípé kí ló rí lọ́bẹ̀ tó fi wá rọ́wọ́. wọn ò fún wa. wọ́n ní àwọn ò tí ì nígbàgbọ́ wípé alọ́ba ní ìlú wa. bí bá a bá tún lọ́ba kò tẹ̀ sí tó kan àwọn ò ní ìṣàkọọ́lẹ̀ tó ń mú wa. wọ́n wá ní kí n wọ́n ní ká fún yín ní ilé. wọ́n wí pé ìsákọ́lẹ̀ táwọn fi ránṣẹ́ nù o pé kò sóhun tẹ́ ẹ ṣe o wọ́n wí bẹ́ẹ̀. ìlú ajé àwọn ni. ìlú ajé. bẹ́ẹ̀ ni. wọ́n ní kẹ́ ẹ fún mi níbọn. pẹ̀lú aṣọ pupa. àròkọ ogun rèé.
ajé fún pé kẹ́ ẹ wá lọ ìlú ajé pé kẹ́ ẹ wá gbé ajé ìkẹlọ ìlú ajé kẹlọ rẹ̀ dábẹ́ láàmú ewúrẹ́ bẹ́ẹ̀ pípa ni àgùntàn bẹ́ẹ̀ pípa ni obìnrin bẹ́ẹ̀ pípa ni ọkùnrin bẹ́ẹ̀ pípa ni kẹ́ ẹ wá rí aláboyún ẹ fakọ ẹ̀yà bá ẹ̀yọ ọmọ rẹ̀ ẹ darí ọmọ rẹ̀ mọ́lẹ̀ fà á ẹ jẹ́ kó rí ọmọ rẹ̀ fọ́ ajé rẹ̀ mo mọ̀ pé Olódùmarè yóò sọ ẹ lọ àwọn olùjífà àwọn rẹ̀ tọ̀ wọ́n àwọn la ìpè fa àwọn olùjífà lóko tá à ń pè sọ̀ dára gbogbo ní ó ṣègbè lẹ́yìn ẹ lọ rí ẹ sì bọ̀ rí Olódùmarè yóò sọ ẹ lọ. ẹ wá jẹ́ kí ìyàwó mọ̀ wípé àwa táwọn ránṣẹ́ yìí àìsọmọ kékeré nínú iṣẹ́ tán rán wa àìsọmọ kékeré rárá bá a bá wọnú ìlú à á jẹ wọn run àti kékeré àti àgbà wọn gbogbo wọn pátápátá là á jẹrun ẹ máa wá gbọ́ báwọn tó kù mí bọ́n bá ṣèmẹ́lẹ́ èmi àpátápàrà akérèjọ sanwó orí adàgbàjọ pọ̀ kàsárà èmi ẹlẹ́sẹ̀ kan pẹ́lẹ́sẹ̀ méjì jẹ́ èmi ò dámọ́ lápá forókùn orí alámọ̀ tí mo yí ẹ̀pẹ́ nù lẹ̀ èmi máa ń gèlè tí baálé ilé mu tí ò gbúdọ̀ fọmọ jẹ ẹ wo báwọn tó kù bá ṣèmẹ́lẹ́ èmi ò ní ṣèmẹ́lẹ́ tèmi nítorí bí n bá wọnú lóhùn wọ́n yìnbọn ìyìn tí ó mọ dún tààràtà rí. wọ́n gbọ́ o sọ fún ìyá wa pé ibi tí wọ́n rán wa lọ yìí wọ́n gbélé gbọ́ iṣẹ́ tí wọ́n gbélé wa lọ́wọ́ yìí á jẹ́jú bó ṣe lérò lọ. ẹ káre ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé kánnakánná wọn ti ná ọmọ ẹ̀gà ìjà ọ̀bọ̀ ọmọ ìjà ti dé ẹ mì wọ́n lákàlàkà ẹ tì wọ́n lógbòlógbò àwọn olùjífà àwọn rẹ̀ tọ̀ wọ́n àwọn la ìpè fá àwọn olùjífà lóko dáhùn sọ̀rọ̀ àwọn ètò láàrin gbogbo ló tì lẹ́yìn lọ. ẹ wo ọyẹ tẹ̀lé àmọ́ kó gbé yín má bàjẹ́ yá mi mo ṣe ń bẹ́lẹ̀ ẹ máa lọ. ayọmọgún. èmi àtọ́jọ́ gbogbo akíkí ogun Elédùmarè yóò sọ ẹ lọ. àwọn ńlá ni mímọ ojúmọ bọ́ gẹ́gẹ́ ẹ lọ rí ẹ bọ̀ rí. jẹ́ kí àwọn ìlú ayé girimala àwọn làrẹ òfé gbẹgẹ àwọn olówó dùgbẹ èmi tí mo sẹ títí tó ń fẹ́ dá mo jìyà kí tó mo dùn tẹ mo bá wọn rìn àjò níbi tó ti fà mọ́ kájọ ẹ̀kú ẹ lọ rí ẹ bọ̀ rí. bẹ́ẹ̀ mo sọ gbogbo ẹni tí ó pa àkókò ìyá mi jẹ ayé rẹ̀ ló bàjẹ́ káì kó dúró gbẹgbẹ yìí tó bá kó wájú sí ẹkọ tó bá kẹsì ẹkọ tó bá kú ọ̀dẹ̀ kan mo fẹ́ kó tèrò ara rẹ̀ pa. Adéṣẹwà ń bo ló dà. ìyá mi bí mo ní ìṣeré lọ ni. Adéṣẹwà ó ìyá mi. ó tún sí é jáde. Adéṣẹwà ń bí mo wí fún ọ tó o bá tẹ̀ wá gbọ́rú ẹnu tèmi ṣé ọ̀ọ́rí gbogbo ohun tí ń lọ́nù rí ni ń bó rí pé àwọn aráàlú yìí ò nífẹ̀ẹ́ mi àwọn aráàlú yìí ò fẹ́ràn mi ọ̀rọ̀ èmi àtàwọn aráàlú yìí bíi tipátipá lórógbó fi ń fẹ́ràn Ṣàngó ni. ìyá mi ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí kò yé mi kò jọ àṣàmọ̀ kò jọ òwe kò yé mi ìyá mi. Adéṣẹwà ó ìyá mi. sọ́ọ̀rí lẹ́nujọ́ mẹ́ta ara ń fu mí ara ń fu mí kò sì wù mí kó o dọmọnú ọká tó rọmọnú ọká ni mo ń ṣekú pọ̀ ká. Adéṣẹwà mọ̀ jẹ́ káwọn aráàlú ìlú ọ fún mi. ìyá mi tó bá yẹ pé tìyàn ò ní ẹ fọkàn yín balẹ̀ ẹ̀yin náà sì mọ̀ pé torí rẹ̀ kò sẹ́nì kankan tí mò ń bá ṣe nílùú yín ò lè ṣeé ṣe mo kàn ní ìṣeré lọ kí n padà wá náà ní kí mọ́kàndínjú máa fi hàn ṣẹ́gbọ́ ìyá rẹ̀. ó dá ọ lójú. ìyá mi ó dá mi lójú. tó bá rí bẹ́ẹ̀ mẹ́sẹ̀kùn dání. ó dá ìyá mi. Adigun. Adéṣẹwà. dákun kí ló ń ṣe yín àyìn. ìwọ ni mò ń dúró de mo ti mọ̀ pé ó gbà bí kọjá. o ti mọ̀ pé ń gbà bí kọjá ẹni bá rí báwọn tí ń sọ wọ́n sọ pé ó nífẹ̀ẹ́ mi. Adéṣẹwà mo nífẹ̀ẹ́ rẹ̀ tí ẹ̀jẹ̀ agbóhùn sẹ́gbẹ̀ẹ́ kan náà Adéṣẹwà ọ̀rọ̀ ọ̀fẹ́ wa yóò yé mi mọ́ kí n torí ẹ ọ̀nà ti ta sí kó ń ṣe bá ṣe bẹ̀rẹ̀ rí Adéṣẹwà. Adigun wo sáà jẹ́ ká rọra mọ́ fọgbọ́n ṣe bá òun àní ìyá mi ní kí n mọ̀ bẹ́ẹ̀ nìkankan ṣe mọ́ lábàá wa torí rẹ̀ mo fi wá ń sọgbọ́n ṣe dẹ́gẹ́dẹ́ kó tó di pé ìyá mi ó mọ̀ yìí sì fẹ́ kí ìyá mi mọ̀ tí ìyá mi bá ti mọ̀ wàhálà ti wà nù. Adéṣẹwà ṣé bí mi ọkọ àfẹ́sọ́nà rẹ wá ni Adéṣẹwà ọ̀rọ̀ fẹ́ yóò fẹ́ yé mi mọ́
àbí kí n kó wá sáàfin ni. àfin ti bo lọ́dọ̀ ìyá mi kódà o ò fẹ́ rí mi mọ́ rárá nù tó o bá fi lè ṣe èsì já àfin báyà ìbọn nìyá mi ò fi pa o. Adéṣẹwà ọ̀rọ̀ yóò fẹ́ yé mi mọ́ òun. tèmi mo sọ fún mọ́ wàá ṣàfihàn jẹ́ ìrora mọ́ fọgbọ́n ṣe bí mo ṣe rọra ń ṣe sórí wíwá tí mo wá níjọ́sìn gan mo yọ wá ni o ìyá mi ò gbọ́dọ̀ mọ̀ bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Adéṣẹwà Adéṣẹwà Adéṣẹwà. ogun náà ní wọlédè ni ẹni rán ní lájò ní. Jáwé àlùrọ̀ wa. Ewé àlùrọ̀ o, gbéra lẹ̀ kó dìde. Àlùrọ̀ o, ó yá gbéra lẹ̀. Mo lo wà kọ́ dé. Àgbẹ̀ bá dóko làárọ̀ àgbẹ̀. Kéré o, lónílé lálejò lọ́mọdé lágbàlagbà ọba wa tuntun ọba wo obìnrin ìyá fẹ́rìndé o ẹnìkan kò sí gbúdọ̀ bóde ẹni tó bá bóde nù yín ikú pa ni o. ẹ sọ pé mo wí àbí ìwíire ẹ sọ pé ẹ sọ̀rọ̀ ẹ̀yin ẹ bóde dánwò mo wí fún yín nù o. bẹ́ẹ̀ bá bóde ikú pa yín o. ṣé àwa ní rìn mọ́ ẹ bóde ikú lọ yín jẹ. ẹ dúró o ṣé àwa torí pọ́mọ ẹni ó jẹran ká máa gábàá wáyé bàbá rẹ̀ sísà. ó yà lẹ́nu. torí pọ́n bá ó rìn dé ó sì ní kí gbogbo wa máa bọ́ ọ̀dẹ̀. ẹsẹ̀ ìwà ní bóde ìwà tìrà mi mọ́lé náà. sẹ́yìn sì lè sọ. aṣọ ọba náà láàmú ṣe. aṣọ ọba ló tẹ ẹ̀yin ọ̀rẹ́ mi kélédùà kó gbọ́ wà nínú ìlú wa yìí o kélédùà má jẹ́ ká sí ọba yàn. ẹ̀yin ọ̀rẹ́ mi ṣé ọba yàn bí tìbọ̀ ta ló fi jọba àbó fira rẹ̀ jọba. ẹ wo ó tiẹ̀ ti sú mi pátápátá gbogbo ògbódìyàn tó ń ṣẹlẹ̀ ó ti sú mi olóko ò lè lóko bẹ́ẹ̀ ni olódò lè lodò ó ti sú mi o ẹ jọ kí ló ṣẹlẹ̀ gan. ó ti tójú sú mi báyìí o ó tójú sí mi lọ bá wì ní ọ̀rẹ́ ní ayé ilẹ̀ wẹ̀ ibẹ̀ jókòó sí rè ibi dédé yín wà rè ẹ mọ̀ ṣá o ń gbé mi débi kò pọ̀ o ṣé kájà bá dẹ̀ ń sinwin ṣé kò dẹ̀ yẹ kó mojú olówó rẹ̀ ni. dandan kí ló dé kí ló ṣe é kí ló ṣe tó ń pago tó dédé tó ń fẹ́gẹ̀ tó ń ṣe ìfẹ́ tó kí ló dé. kò yé mi fún. àbí ìsí kólókó má roko kólódò má rodò fún ìdí ọjọ́ mẹ́ta ẹ fẹ́ fi pamí kú sínú ìlú yìí ni. ṣé nǹkan tó ń ṣẹlẹ̀ ṣó ṣe ń ṣẹlẹ̀ ni ṣé irú ẹ̀ ṣe ń ṣẹlẹ̀ ṣó ṣe ń gbọ́rú ẹ̀ ni àbí gbà wo gan-an ló lóko tó dóko ìgbà wo gan-an ló lódò tó dódò. yóò mọ̀ dá fún yín ẹ̀yin ọ̀rẹ́ mi ẹ rí i pé a wọ̀ fún gbẹ̀mú òun lélẹ̀ alága gbọ̀ngàn pẹ̀lú ṣé ó ṣe ẹ̀dẹ́nu ìlú ìní àbá rẹ̀ ni ẹ tó fi wá jẹ́ pé wọ́n ń sọ̀rọ̀ jàkà ṣàkó kan lanu ọ̀rọ̀ ń jáde òòrùn ọpọlọ òòrùn rí rárá ṣé wo ò mọ̀ pé ìjọba kò ní ó gbélé ìjọba ológun àfipámúni gidi òun là ń lò nínú ìlú wa yìí ó wá ń ṣe èkìtì ó ń pọkàn tó má jáde lọ́jọ́ mẹ́ta kó o gbélé oṣù mẹ́ta. ẹ̀bí ẹ̀kọ́ ń bò ti gbàgolo sórí. iye kó jẹ́ bọ̀dì máa wí dédé wọ́n ń wí o. kí wàá ní kí n wí o. ìjọ yìí ti ń dá gbogbo orí burúkú yẹn ń ṣe nílùú kẹ́ ń fi bí pààyàn kẹ́ ń mú dédé oúnjẹ kẹ́ ń ṣe lọ́wọ́n gógó ṣèdọ́dọ̀ tèmi.
ohun tó fẹ́ sọ mí fọ̀tí. ẹ̀yin ọ̀rẹ́ mi ó sì wá jà àárín wa ló wá tó wá ń rojọ́ ó ṣe gba àárín àwọn ọkùnrin ẹlẹgbẹ́ rẹ lọ tàbọ́dọ̀ ọba. kó bá jẹ́ pé ojú yín rí ohun mo ti dá lára láàárín dédé àwọn ọkùnrin kẹ́ẹ̀tì mọ́ mo ti pò lẹ́ẹ̀rín àwọn ọkùnrin ìyẹn ń wí ẹ̀ ní máa wí. kékeré arúgbó jẹ gbèsè kájí ọba. ibo lásán ló ti ya tọwọ́ pé bíbá yìí sí pé a rí àwọn ọkùnrin náà ó ti bá wọn fà ó ti bá wọn ṣe gbá ibo gbogbo lásán rẹ ti ya a ní aláìlójútì ní òpònú ni kó tó di pé wọ́n sọ níbi pé a ò gbọ́dọ̀ jáde fún ọjọ́ mẹ́ta ìjọ wo lo rìn ní ìlú ètò òrìn rẹ. kò yé mi o. èmi ti mọ̀ pé ẹ ti mú mi sọ́wọ́ àmọ́ máa ṣe yín rè pé bí mo ṣe ń lọ yìí ààfin ya ààfin ya. ẹ̀yin ọ̀rẹ́ mi ẹ má má já fi ọ̀rọ̀ yìí ṣe yẹ̀yẹ́ ọba ló nílùú ọba ló láṣẹ ọba ló ní ohun gbogbo ọba ló ba lórí ohun gbogbo nítọ́ba bá lòun ò fẹ́ ká mọ̀mọ̀ ṣe é ká ṣe kí ni ká rọra dúró níbi tí ọba wa bá fi wá sí o. orí ìwò kú ní gbàbọ̀dé. àṣẹ. kábíyèsí. dúró náà ta ni ọ gangan àti wípé ọmọ léèwọ̀ ni ọ ta ni ìyá rẹ lẹ ta ni bàbá rẹ. ọmọ ìyálóde ni. ó mọ̀ sí o ọmọ ìyálóde ni ọ sórí tó o bá délé bó o bá ti rájẹ wúyọmí kọ́ ọmọ kí o sọ́pọ̀ gbọ́ pé mo ní kábíyèsí fẹ́rìndé kẹ́nikẹ́ni ọmọ jáde ni àfira ojú tí mo dì bí n bá ilé là tí n bá bọ́ ọ níbẹ̀ ń ọ parẹ́ gbẹ́rẹ́ ọmọ àlè. awo ọ̀rẹ́ mi. eléwo ni ẹ ṣe sùúrù bọ́bọ́ o. bọ́bọ́ o. àwo méjì ni mo ti kàn lẹ́kọ̀ọ́ rẹ̀ kí ló dé ọpẹ́ kó tó dá lóhùn. ọ̀rẹ́ mi ọ̀ ní bínú sí mi ni àwọn àgbàlagbà bọ̀ wọ́n ní ẹni mọ̀ yìí ọmọ yìí adìyà fún babaláwo ti di fọ́ ọlọ́run wò mí ayé òde òní ó ti yàtọ̀ ìṣẹ́jú ló kù táwa babaláwo dífá bẹ́ẹ̀ ni torí pé kí ni ayé ti dorí kodò. Elédùà yóò bá wa tún ṣe àṣẹ á sì gbà wá àṣẹ ká má fọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀ wo ohun tó ní kí n ní kí ọmọ mi ṣe ọmọ mi ti ṣe o ọmọ mi ti ṣe bẹ́ẹ̀ ni ohun tó ní kó ṣe kó lọ bá ọmọ rẹ̀ nájọṣepọ̀ ó ti lọ bá nájọṣepọ̀ wọ́n ti jọ lájọṣepọ̀ wáwo ìbá wọn débẹ̀ lóòótọ́ ṣùgbọ́n ọmọ mi ò lè parọ́ fún mi ntọ́mọ mi sọ fún mi gangan nu ó sì dá ọ lójú ó dá mi lójú ó dá ọ lójú ó dá mi lójú àwo ohun tó gbé mi wá béèrè o àdúpẹ́
ó ti wá rí bó ṣe máa rí ìgbésẹ̀ wo gan-an ló tún kù. ibi tá a fẹ́ gbòbì sí obì ti lálẹ́ òun bẹ́ẹ̀ ìrókò sì ti wó sílé ìràgbà yìí báyìí iṣẹ́ ti di ṣíṣe ọwọ́ àfọkàn rẹ̀ balẹ̀ sórí oríta tèmi àti ẹjọ́ dé yìí á wà jọ lọ bá bẹ́ẹ̀ ni bàbá wa dọ̀hún kí ló ṣe ọ́ tọ̀hún mọ́. awo oníkájọ lọ bá ẹ mú ẹ kì í ẹ sá ṣé ẹran bí ọ̀rẹ́ ló pè ní ṣé wọn bẹ́ẹ̀ obìnrin burúkú tá à ń wí tó ń pa kúkúrú tó ń pa gúngún àìmọye ohun èèyàn tó ti lọ dojúkọ tẹ́pọ̀ kú wọn ló ń gbé wálé. ọkùnrin ni ọ má bẹ̀rù ọtí tó lóun ó pajá kan ò ní pajá ògùrọ̀ tó lóun ó pàgbò kan ò ní pàgbò. ọ máa ń sọ bẹ́ẹ̀. ìgèdègèdè tó lóun ó pòbúkọ kan ò ní pòbúkọ. irọ́ ni wọ́n ń pa ṣé bó ti rí mi ó sì fọkàn tiẹ̀ balẹ̀ ìwọ tẹ̀lé mi ńgbà bá wa dọ̀hùn ọ wà á rí ní tí fáwọn ṣe. èmi àti ẹ á jọ lọ sọ́hùn ńgbà bá wa dọ̀hùn Elédùmarè ó jẹ́wọ́ agbára rẹ̀ Ifá ó jẹ́wọ́ agbára rẹ̀ sìnkún ọwọ́ báyìí ni wọ́n fi mú gbìn á mú báyìí gbogbo wàhálà tí ń ṣẹlẹ̀ èmi àti àjọ fojú ara wa rí ńgbà bá dọ̀hùn wọ́n jáyà o fọkàn rẹ balẹ̀. àwo ò ṣe dá lọ nítorí ẹ̀ ni mo ṣe gbéṣẹ́ ilé ẹ lọ́wọ́. n ò lè dá lọ àjọ lọ mi àti ẹ wọ́n já lọ kárí wọ́n ṣe wá jojo báyìí ọkùnrin ni ọ. mo mọ ẹni tí mò ń sọ yìí. ìkọjá lọ. ó ti pa kúkúrú ó ti pa gbogbo. n mọ̀ mọ̀ náà wo ló ń bọ̀. mo ti júwọ́ ọ̀nà fún orí. ọkọ mi bí mo kì ọ nílọ mo wí fún ọ títí ọ gbọ́ sí mi lẹ́nu sọ rántí pé mo sọ fún ọ mo ní kó ọmọ sọ̀rọ̀ rẹ dọmọnú ọká tí ń ṣekú pọká. bẹ́ẹ̀ ni ìyá mi ṣùgbọ́n kò yé mi. kò títí ìyọdì sí iná. ìyá mi kò yé mi. ìwọ àtọmọkùnrin wo gan-an lẹjọ lájọṣepọ̀. ìyá mi ẹ dákun ẹ mọ́ bí orí lẹ́yìn ẹ dákun ìmọ̀ ẹ dákun ẹ foríjì mí ìyá mi ìmọ̀ ẹ dákun. ó mà ṣe o ó mà ṣe o abífúnni kó tó dànù agbájákàdé ni mo kì ọ nílọ títí tó ti wá tán báyìí ó ti jí ọ lù ọ fún mi. ẹ dákun ẹ mọ́ bínú ẹ dákun ẹ mọ́ bínú torí elédò ẹ dákun ìyá mi. ó tiẹ̀ dá báyìí kábíyèsí ẹni à ń wá lọ ọ̀nà làkó ààfin náà là ń bọ̀. èmi náà mọ̀ pọ̀ ń bọ̀ òun ló ṣe mú mi káwọn ẹ̀ sọ pé ká wá pàdé rẹ̀ ń yá. kábíyèsí aláṣẹ ìkejì òrìṣà ẹ má ṣe bẹ́ẹ̀ ti tó wọ́n ní kékeré ẹlẹ́yẹ báyìí nífẹ̀ẹ́ nú kóso àgbààgbà ẹlẹ́yẹ wọn á sì fẹ́nu wọn rọ́tàn màfín tí tójú ọ̀run làbọ̀ wá sí ibi ọbẹ̀ rẹ́kẹ́ èyí tó bá má gbà ní morúkọ àgbààgbà mo pè yín òbírí ọlọ́jà tí mójú ajé tutù níwàrún sáásá awo apásá rẹ̀rẹ̀mọkùn awo àwọn àgbàlagbà ẹyẹ kan ò ní fòkó fapá dá ẹyẹ kan ò sì ní fòkó fẹsẹ̀ dá ìrìn ẹyẹ kan ò ní fòkó fi fẹ̀kùfẹ̀kù àyà sọlẹ̀ lẹ́gàn olúwa mi ẹ bínú ṣùgbọ́n ẹ má bínú jù bẹ́ẹ̀ ni ṣòkòtò lọ́ya òun la fi rẹ́tẹ̀ ẹ̀ dì aṣọ lọ́ya la fi rí kòtò ọrùn ọjọ́ kìíní àwọn ńgbà táwọn ìyá láyà yín tí wọ́n wà hóhò bàbá ńlá bàbá tèmi ọ̀run mi làgbára àgbẹ̀mọ̀lẹ́gún àtúrò ẹni tí ò sunwọ̀n sí àwọn ni wọ́n daṣọ bọ̀ yín lọ́rùn ìgbà wọn ti wá daṣọ bọ̀ yín lọ́rùn yìí bẹ́ẹ̀ bá ti wá rọ̀bọ̀ ọ̀run mi là àpọ́nlé ni
ó yẹ kẹ́ ẹ pọ́n mi lé ní gbogbo tó bá wà ń bẹ̀ ní kájọ fi pẹ̀lẹ́ kó tù sọ kí ni tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gangan ni ẹja tó sọ. ta ló kọ. àwọn bàbá mi náà ni. èmi ti rò bíbọ̀ tí ń bọ̀ wọ́n bọ̀ àbá mi jà ni. ìjà kẹ́ẹ̀ gbogbo nǹkan kọ́ níjà yanjú pẹ̀lẹ́ kùtù báyìí la fi gbàmúkùrú pẹ̀lẹ́ ọ̀rọ̀ yẹ sọ̀rọ̀ já. lóòótọ́ ni àjẹ́ ayé kan ò ní gbójú títí kó pọmọ àjẹ́ ọ̀run jẹ. bẹ́ẹ̀ ni ọjọ́ tó bá wá dẹ̀wò ilẹ̀ pẹ̀pẹ̀ ilẹ̀ kò ní tijọ́ kejì. àjẹ́ tó bá wá pọmọ awo. ilẹ̀ ló dà bẹ́ẹ̀ ni. àjíún ọ̀rẹ́ mi Abímbọ́lá àjíún ará àwárà ọmọ sunkún péjì níní lọ́mọjà làwọ̀ àsáwóró lọ́mọjà dùndún ẹni bàbá ní dárò àmọ̀jagun ẹni àjíún ọmọ búnibúni abẹ́ẹ́bú wọ̀ntìwọ̀ntì ọmọ rìnrìnrìn abẹ̀rín pòyẹ̀kẹ̀pòyẹ̀kẹ̀ òṣónú ilé ògbà lọ èmi ò lè sàlọ fẹ́ni tí ò fẹ́ràn mi ẹni ẹ bá rí ẹ bí àjíwọn ọ̀rẹ́ mi o káwọ orí ó mọ jẹ nímọ̀ rẹ̀ ọmọ ṣe o àbẹ́ẹ̀rẹ̀ lẹ́dùá ṣáàjìún ti mọ̀ pé bóun bá papòdà tán tóun ò sí láyé mọ́ gbogbo orú nǹkan báyìí ń bọ̀ wá ṣẹlẹ̀ ló ṣe fi irú àròkò yìí sílẹ̀ fún ọ torí àròkò tó mú wá yé mi dáadáa o kódà ó yé mi ju bó ṣe lérò lọ àmọ́ ẹnu ọlọ́fà láti gbọ́mọta bóyá kó o tún fẹnu ara rẹ ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ àmóyé mi. ìyá mi ṣé rí kí ìyá mi ó tó papòdà àwọn wọn fi àròkò ilé mi lọ́wọ́. mọ́mọ́. wọ́n ní bí ìyá bá kú wọ́n ní ìyá tún máa ń kú ni. bẹ́ẹ̀ni. ìyá mi ní gbogbo ìgbà tọ́rọ̀ bá dojúrú mọ́ mi lọ́wọ́ bí mo bá ti ń ro nǹkan kan tí n bá ti rí bí fi gún wọ́n ní kí n má ròkò kí n wá mú fún yín. mo ti wí mo níbi tó sọ̀rọ̀ dé ó ti yé mi mi bá ròkò tó mú wá ẹ̀ bébéwé àkókò rẹ̀ ń bẹ́ẹ̀ ọ̀hún ọ̀nà bọkọ̀ rẹ̀ ó ṣèjọba. ìyá mi ẹ dákun ẹ ṣàánú mi gbogbo ń tẹ́ ẹ bá lè ṣe fún mi tọkọ mi èdọba ẹ dákun. dìde kó o jókòó sórí wọn ládìẹ ò ní kú ká dẹ̀yìn ẹnu àjíǹ tó jẹ́ ìyá rẹ̀ ìwọ náà mọ̀ pọ̀ rẹ̀ tímọ́tímọ́ mi ni kò sì sí tá a lè gbà tì lọ́wọ́ ara wa sọ́wárí tó ọba wa ẹ̀ kò tún sí lọ́wọ́ èmi tó wá báyìí fọkàn ara rẹ̀ balẹ̀ bọ́ọ̀rẹ̀ ní bá kú bá àbá lè bá kú àásojú àsẹ̀yìn ni èmi rẹ̀ ọjọ́ débi kan láàárọ̀ ọ̀la gbogbo ẹ̀rù sì níyànjú nídélẹ̀. ìyá wa bí gbogbo ọ̀rọ̀ ó ti jẹ́ ni mo fi ṣàlàyé fún yín o ọ̀nà tá a bá wá gbé gbà báyìí tá a fi ṣèrànlọ́wọ́ ló kù báyìí torí kò yé mi wọn mọ béèyàn mẹ́ta ṣe lè dúró méjì méjì tó bá wà nù. ọmọ àjíǹ. ìyá wa. ìdán tá ràn lọ́wọ́. ẹ ṣé ìyá wa ẹ kú pẹ́ fún wa a mọ̀ rí yín bá. ìyá wa ọ̀nà wo làwa gbà tá a fi ṣèrànlọ́wọ́ ọ̀hún fún. ẹni tó gbẹ́ kòtò kò gbẹ́jì ẹni tó sì kún inú rẹ̀ kò kàn án lápá láàrin lọ́wọ́. ń fọn lẹ́kọ̀ọ́ àwọn àgbà kan ó fi rọrí sùn tó bá délé nǹkan tó o bá wá rí padà wá sọ fún un. ó dà yá o. ẹ ṣeun ìyá wa ṣé yóò rí gbà lọ báyìí ni àbí yóò padà wá gbà. ní fún ní ìsìn tí ó mú ilé. ẹ ṣé ẹ ṣé ẹ
ẹ̀mí yóò gùn ẹ pẹ́ fún wa ọjọ́ yóò sì dálẹ̀ ẹ ṣé o àwa náà lẹ́yìn tó dáa a sì rẹ́ ní eré fẹ̀yìn lẹ̀ fún ẹ ṣeun ẹ ṣé dídé yára náà ṣèyàn bẹ́ẹ̀ ọmọ olóore là á ṣe lóore wọ́n ní ká rojú olóore fáráyé mi bá ń ro tòsí kà láwùjọ ẹ ṣé ìyá ẹ ṣeun pẹ̀lẹ́pẹ̀lẹ́ o ọjọ́ ọ̀dàlẹ́ o. Torí pẹ̀lú gbogbo ń tọ́ wí yìí gbogbo ọ̀rọ̀ náà tán nínú pátápátá ó yọ níkùn mi láti òní yìí lọ ó yọ̀ǹda pátá látòdòónú mi ẹ wo ẹ gbà. irọ́. ta ló wọ̀ mí. láti òní lọ ẹ̀rẹ̀ mọ́ jọba nínú ìlú. gbogbo ẹnikẹ́ni tó bá ti wùn yín. kábíyèsí má lè nú adé ìwọ ni. òun ni kẹ́ ẹ fi jọba. láti wákàtí ọ̀wọ̀ yìí lọ eku ò mọ ké bí eku ẹyẹ ò mọ ké bí ẹyẹ ọmọ ènìyàn gan fọhùn bí ọmọ ènìyàn ṣé ẹ wá rí gbogbo àgàn tí ń bẹ nùlù yìí bí wọ́n bá ti ń kọwọ́ bọ sùn wọn ò ní fi inú ògiri gbígbẹ mọ́ o wọn ò mọ fi pọmọ láàánú gbogbo aboyún ilé tó bá ti ń finú gbóyún báyìí bọ́ bá ti ń forúnkún ọ̀tún kúnlẹ̀ wọn ò mọ fi tòsì dìde ni ẹ̀rẹ̀ mọ́ jọba mo yọ̀ǹda yín ẹ̀ lè jọba. kí lè tí wọ́n pè wá fún ìyá tó ń tọ́jú wa tó fún wa jíjẹ mímu. ẹ ti gbàjẹ́ lẹ́nu wa. ló ń lọ yìí. ẹ tí ì lè lọ bó tiẹ̀ jẹ́ kó níṣẹ́ bí ní tẹ́lẹ̀ ó yẹ ká fi yín bọ̀kún ni látara àwọn wa bí tẹ̀ ti wù ṣùgbọ́n àní ṣe bẹ́ẹ̀ àwọn òní tàjẹ́ èèyàn lẹ́nu ìlú wa mọ́ ó ti wo rere ó ti dè wọ̀ ẹ wo ẹ lọ bí kankan àjọba mi tuntun ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀sọ́ fún ọba àná òun náà lẹ́tún ṣẹ̀sọ́ fún ọba. pé àwa náà á bọ̀ sórí ipò wa padà. ṣùgbọ́n àpò wa bá lọ́rọ̀ yín abẹ́rẹ́ nǹkan abẹ́rẹ́ nǹkan Ifá ò ṣe o ọ̀pẹ ò ṣe o ọmọ ọlọ́jà orí bojo ọmọ òlépo ńlé ọkọ̀ jàdí ọmọ ọ̀lẹ́ran ńlé ọkọ̀ jẹrẹdún ọmọ orí mi ọ̀pá mímọ yà lílé kẹtù ọmọ òòṣà mi ọ̀pá mímọ yà lókìtì ẹ̀fọ̀n ha oore ńlá lélẹ́yìí ju gbogbo ẹ lọ ọ̀rẹ́ mi. ṣé o fún nǹkan bá sọ̀rọ̀ ni iṣẹ́ ló dàbí gbogbo àṣẹ. ẹ̀yin mo mọ̀ pé yọ̀ọ̀yọ̀ lẹ́nu ní tí wọ́n ń pè ní falórí o gbogbo ntẹ́yìn ó pàṣẹ láyé tó bá jẹ́ babaláwo ọ̀ kọ̀kọ́ béèrè lọ́wọ́ fana Ifá ní ọ̀tọ̀ sọ́nà irú ètùtù tó bá yẹ kó o gbé tó o bá ti gbé ìrọ̀rùn gbogbo ẹ̀ ó jà sí ètùtù tá a gbé ni tó bá ṣe pé àgbétùtù ni kò ní wá nírọ̀rùn báyìí ẹ̀yin ìwọ náà wá sí o nítorí pé ó ṣòro kéèyàn tó mú ọmọ rẹ̀ kó tó fi kalẹ̀ nítorí ìlú àkọ́rọ́rùn n ò ní parọ́ fún ọkọ̀ rọrùn àmì lè tó ṣe ìwọ náà kẹsàn-án rẹ̀ ti dáadáa ọ̀kárí ẹ̀yìn ẹ̀sọ́ ọ̀yà ẹ̀já máa lọ àbí kí ló kù mọ́ ọ̀yà ẹ̀kárí ẹ̀sọ́ àtúpẹ́ àdúpẹ́ àdúpẹ́ elédò máa ṣe.